ẹ̀yin olólùfẹ́ Àkọ́ TV, ayọ̀ gbogbo wa ò ní dìbàjẹ́, àní rogun ẹkún. Nínú fídíò tí mo fẹ́ play fún yín ni Dr. Saheed Òṣùpá ni wọ́n ti fẹnu ara wọn declare pé in tó wà láàrin èmi àti Paso ó lágbára gan, ó strong, kò dẹ̀ sẹ́nibọ̀dì tó lè yí, gbogbo ayé pariwo. Bọ̀ yàtọ̀ sí gbólóhùn yẹn, mo fẹ́ kẹ́ ẹ jọ ẹ mọ̀ pé ní ìkànnì yìí ó jẹ́ ibi tá ti máa ń kẹ́kọ̀ọ́, tá dẹ̀ ti máa ń pera wa sí àkíyèsí lórí àwọn nǹkan tó wà very important nínú live wa. Ẹ kíyèsí ọ̀rọ̀ tí Sheikh Jamiu Amiolorun sọ nípa wípé kìí ṣe gbogbo ẹni tó gbìyànjú nígbìyànjú ẹ̀ máa ń yọ, kò dẹ̀ ń ṣe gbogbo ẹni tó lọ náà ló máa ń rí lé padà sí. Ọ̀rọ̀ yẹn wá sí yẹn ní meaning ó dẹ̀ wà valuable sí both Muslim and non-Muslim. Àdúrà gbogbo wa gbà, ẹ bá mi subscribe sí Àkọ́ TV, ẹ share fídíò yìí, ẹ dẹ̀ comment, ẹ bá mi like ẹ. Saheed Òṣùpá sọ pé ó yẹ jẹ́ ká wò. Àkàndá Ọlọ́run, àrà Ọlọ́run, àmì Ọlọ́run, ẹni Ọlọ́run dá lójú ọ̀nà tó fi sí tó ní ọmọ ṣe tó tún ajé ọ yẹ. Èèyàn lè mọ nǹkan ṣe ó lè má yẹ, èèyàn sì lè má mọ nǹkan ṣe tí ó máa yẹ. Ọlọ́run wá pa méjèèjì pọ̀ fún Saheed Òṣùpá, wọ́n máa ṣe ó tún ayé wọn. Wọ́n máa ṣe yóò wù lọ́lọ́run. Ọba aláàánú lọ́lọ́run Saheed Òṣùpá, ọba orin mọ́tàgbàmọ́lẹ̀ olúfimá. Bẹ́ẹ̀ bá sùn tẹ kí Saheed Òṣùpá ẹ jẹ́ kí ọgbẹ́ yín ó máa pọ̀. Ohun tí Ọlọ́run ṣe fún yín sọ wọ́n. Ohun tí Ọlọ́run ṣe fún yín sí ọ̀wọ́n. Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn tí máa ń dàyà kọ́ ní máa ń rí àyè padà sílé. Lóbi jẹ́ pé gbogbo ẹ̀dá tí ń bá ṣe wàhálà láyé ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Gbogbo ẹ̀dá tí ń bá forí jágbó forí lùpẹ̀ ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Gbogbo ẹ̀dá tó bá wà dedicated, tó bá wà determined ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Ẹni ó gbé dáyà gbìyànjú ẹ má gbé lágbàyà, ọ̀pọ̀lọpọ̀ ni ò rí gbé lórúkọ. Ọba orin King Dr. Saheed Òṣùpá, olúfimá mọ́tàgbàmọ́lẹ̀ ọba orin. Saheed Òṣùpá abáyé máa ń dá ibi ọba jáyé mọ́ ẹ̀ní rí parẹ́ ẹ̀ní rí parọ́. Ìfẹ́ àtàjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bẹ́ẹ̀ bàjẹ́ kó sì ní bàjẹ́ láíláí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀jọ́ wa á kí wọn. Kíka ẹni yóò kọjá torílẹ̀-èdè yìí nìkan tó bá yá o. Ẹni ó wù yí lójókòó lótú mi ló wù fún àárín wa da àjọṣe wa da. Ọmọ ìyá mi ni, ọ̀rẹ́ mi ni, ẹbí mi ni. Ṣéèdù Ṣéèdù. Yóò máa sọ̀rọ̀ yóò máa ṣe. Olórí lè sọ̀rọ̀ kọ́ ṣe àti dán kankan wò ń bí. Èmi àti Saheed Òṣùpá lẹ́nu gbàdúrà àti dán kan wò. Ó yìí ti ṣe. Ohun tí ń bẹ láàrin èmi àti ọba kò yí èèyàn kankan dé. Àwọn àgbẹ̀ òfin mú tó wà láàrin ọ̀rẹ́. Àti dán kankan wò ó dẹ̀ kọ́ àdètí bá bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ lè mọ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ mọ̀ aláwìyé tí ń bẹ láàrin èmi àti ọkùnrin ẹ lè mọ̀ ṣùgbọ́n alájọsí tó dá. Ohun tí ń bẹ láàrin Saheed Òṣùpá gẹ́gẹ́ bá sílẹ̀ ọba, ohun tí ń bẹ láàrin Saheed Òṣùpá àti Paso èèyàn kan ò ní mọ̀ láyé ẹ̀ sì lè mọ̀. Èmi náà sì ni àáfàá kan ṣoṣo tí ń bẹ láàrin Saheed Òṣùpá àti alájùmọ̀ àwàsíwà làbí Pasuma. Èmi nìkan náà lè sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. Wọ́n lé ọ̀rọ̀ yìí wá jí ara tiẹ̀ yá. Ọmọ aláǹsẹ̀ ti di ti tọ́jú àwọn èèyàn wọ́n láwọn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ mọ̀ aláwìyé tí ń bẹ láàrin ẹ̀mí àti ọkùnrin ẹ̀ lè mọ̀ ṣùgbọ́n alájọsí tó dá. Ohun tí ń bẹ láàrin Saheed Òṣùpá gẹ́gẹ́ bá sílẹ̀ ọba, ohun tí ń bẹ láàrin Saheed Òṣùpá àti Paso
èèyàn kan ò ní mọ̀ láyé ẹ̀ sì lè mọ̀. Èmi náà sì ni àáfàá kan ṣoṣo tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Alhaji wa Wasiu Alabi Pasuma. Èmi nìkan náà lè sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. Bẹ́ẹ̀ bá ti ẹ̀fẹ́ mọ̀ aláwìyé tí ń bẹ láàárín ẹ̀mí àti ọkùnrin ẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n alájọsìn tó dá. Ohun tí ti ń bẹ láàárín Saheed Òṣùpá gbẹ̀gbẹ̀ wá síbẹ̀ ọba. Ohun tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Paso. Èèyàn kan ò ní mọ̀ láyé ẹ̀ sì lè mọ̀. Èmi náà sì ni àáfàá kan ṣoṣo tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Alhaji wa Wasiu Alabi Pasuma. Èmi nìkan náà lè sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. Bẹ́ẹ̀ bá ti ẹ̀fẹ́ mọ̀ aláwìyé tí ń bẹ láàárín ẹ̀mí àti ọkùnrin ẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n alájọsìn tó dá. Ohun tí ti ń bẹ láàárín Saheed Òṣùpá gbẹ̀gbẹ̀ wá síbẹ̀ ọba. Ohun tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Paso. Èèyàn kan ò ní mọ̀ láyé ẹ̀ sì lè mọ̀. Èmi náà sì ni àáfàá kan ṣoṣo tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Alhaji wa Wasiu Alabi Pasuma. Èmi nìkan náà lè sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. Bẹ́ẹ̀ bá ti ẹ̀fẹ́ mọ̀ aláwìyé tí ń bẹ láàárín ẹ̀mí àti ọkùnrin ẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n alájọsìn tó dá. Ohun tí ti ń bẹ láàárín Saheed Òṣùpá gbẹ̀gbẹ̀ wá síbẹ̀ ọba. Ohun tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Paso. Èèyàn kan ò ní mọ̀ láyé ẹ̀ sì lè mọ̀. Èmi náà sì ni àáfàá kan ṣoṣo tí ń bẹ láàárín Saheed Òṣùpá àti Alhaji wa Wasiu Alabi Pasuma. Èmi nìkan náà lè sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́.